Akori asaro wa na ni tani enikeji mi ninu irere yi agbo bi enikan ti to Jesu Kristi lo agbo pe fe da Jesu laamu ni o si bere pe kini ko n se lati wo ijoba orun Jesu Kristi so gbo to e ko se fun ni pataki lati ni ife si omo enikeji re o tun wa bere pe tani omo enikeji mi Jesu fi wa pa owe o fi se apere ti ara Samaria ni ti o se anu fun eni ti o yi dalona to fi sapere fun okunrin yi aranu oluwa eko ti an ko lojo ninu ire yi o na ni wipe ninu aye wa nigba gbogbo jo gbogbo lo ka ma fi ife han si omo ni keji wa eleyi na ni akoja ofin Jesu baba so wipe gbogbo ofin ohun lati se ikekuru re ni ofin meji akoko fe olorun re ekeji fe omo ni keji re gege bi ara re ha o se pataki o sugbon ta ni enikeji wa ibere yi papa o wulo fun wa laye wa ode oni to je bi pe gbogbo awon to yi wa ka lopolopo igba abi lawon igba mi na papa o se se ka ri je boya won le ejo si wa iwo ma so pe emi nle eku si wo iwo nle ejo si mi bawo ni mi se ni ma se ibi somo enikeji mi to nwa ibi fun mi aranu oluwa ta ba pira wa ni atele Kristi nigba gbogbo la gbodo ma fi ife han si omo ni keji ani laye ta wa yi papa opolopo ikun sinu ati erokero lo wa laarin enikan si enikeji o sese ko je pe laarin esikan si enikeji fun awon ti a je tele Kristi a gbodo fi ibi san ire a gbodo ma se ire si omo ni keji wa nigba gbogbo ani papa julo a pe wa ka ye aye ara wa wo inu ire ti a gbo loni yi a gbo pe nigba ti o le da okunrin yin lona alufa kan koja nibe ko ti e boju wo omo lefi na koja nibe ko ti e boju wo ara samaria to je pe awon ati awon ara israeli won e soko n papo lo pada gbe to gbe lo si ile itoju to to san owo itoju re ara nu oluwa awa ti oluwa ti kaye lati je omo re lati je atele re a gboto gbianju lati se re si omo ni keji wa ge ba ti gbo loni o si ye ko ye wa be re ta pa iso mo ni keji wa oni o mu awa na ye ni waju olorun ba ti lo joshi to ko lo se pataki o ba ti kede olorun to ko lo se pataki ba ba go joshi ta kede olorun ta tabi ta ti e gboro re papa ti a o fi fe han si omo ni keji wa gbogbo re ofo ni yo ja si o da ka lo joshi o o da ka kede olorun o sugbon o da ka mu awon nkan won yi han ninu ise wa si omo ni keji abi olorun lojo oni ko ran wa lowo ka ma kan je olugbo ore nikan sugbon ka le je olufisi ise ti wa fi fe han si omo ni keji ati pe ka wa na papa ka le je ori olorun lati owo omo ni keji wa nipase Jesu Kristi kan na oluwa wa ni o du ma ribu ko fun yin baba omo ati ibo oni gbagbo e gbadura po nile.